5 years mi máa ríro eléyìí rí kẹ́ ìwọ lọ fọkọ ọkọ ti wà lọ́dún ẹ̀ láti bí 5 years báyìí sìn o ò dẹ̀ tún nísinmi náà mi ò lè kú fún ẹ o wà láìtàláì kàkà bẹ́ẹ̀ ìwọ ló máa fayé lẹ̀ fún mi ẹni bá ní ikú ló máa ṣáájú mi kú because tó bá lé ní títí tó bá bá ni wàá padà kí ló dé o ò dẹ̀ move on mi ò rí ti ẹ̀rọ mi ò wá sọ́dọ̀ yín mi ò dọ́dọ̀ ẹ̀ I'm doing well with myself mo ń ṣe dáadáa wo mo ń dóko gidi tó dá gidi mi ò dóko aláwìn mi ò dẹ̀ dóko òṣì má jẹ́ kí n máa sọ̀rọ̀ mo ń gbá. ẹ̀yin èèyàn wa arábìnrin tí a mọ̀ sí Fọlá Tinubu ó ti tún jáde fún LIZZY Anjorin ó ní wípé LIZZY Anjorin kò jẹ́ kó ń gbádùn ó ní ọ̀dọ̀ rẹ̀ ní ọkọ wà ṣùgbọ́n kò tún fi òun lọ́kàn balẹ̀ ó tún fún òun lépè ní ojoojúmọ́ ni ẹ̀yin èèyàn wa wàhálà ńlá ló ti ṣẹlẹ̀ lẹ́rìn Fọlá àti LIZZY Anjorin bí Fọlá Tinubu ṣe jáde fún LIZZY Anjorin ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ ká gbádùn nǹkan tí arábìnrin yìí tí ó sọ. mo ń gbá fọ́ọ̀mù gidi kò yẹ ó rí mi ní LIZZY Anjorin olórí burúkú orojọ́ títí tí ẹnu ẹ ti wọ́ move on with your life I don't have your time ẹ kó rí burúkú lọ yé wá àtàkì mi move on with your life olórí burúkú àṣìyèrè ṣé kí n lajú mílẹ̀ ó gbọ́kọ́ mi kí tó fún ẹ̀mí mi lẹ̀ fún ẹni ìwọ olórí burúkú ọmọ ìyá ṣìyèrè ẹ̀dá àwọn wo ló fi kóòtù dẹ́rùbà ọ̀rọ̀ wígbà tó fi kóòtù dẹ́rùbà mi tó fi ọlọ́pàá harass mi ni wọ́n try yẹn sìn ọlọ́run ti bá mi gbé àwọn tó ju ẹ̀ lọ ọlọ́run ti bá mi gbèlú ẹ̀ láyà ó mọ̀ pé nǹkan lèèyàn máa ń ṣe tí ò ní ṣe mí mọ̀ ọlọ́run àwọn bá mi dà ẹ́ láàmú ni tó létí lé ẹ̀ tẹ́bí ta ara ẹ̀ lọ́lọ́run àwọn bá mi dà láàmú ìwọ lórí burúkú ya ṣí èrè àwọn wo ló fi kóòtù dẹ́rùbà ó ti la káàtì ó gbé píkṣọ mi ó gbé píkṣọ àwọn olóore mi ó gbé píkṣọ gbogbo wọn ó ń kó píkṣọ àwọn olólùfẹ́ mi ó ń gbé síbẹ̀ ó ń ṣe gbogbo ẹ̀pẹ́ tó ń ṣe orí pé ìwọ lè pẹ́ ń jà because I don't have your time mi ò rí ti yín rò ó mọ̀ pé gbà àwọn ọkùnrin kan wà nù ayé ẹ̀ tó yẹ kó tó bá kúrò nù ayé ẹ̀ wà máa ṣọpẹ́ nípa Ọlọ́run ò ṣe àwọn ọkùnrin kan wà tó yẹ kó tó bá wà nù ayé ẹ̀ tó bá fi ayé ẹ̀ lẹ̀ wà ó máa affect obìnrin yẹn títí dọjọ́ ayé ẹ̀ ó rí mi ni I'm doing well and I'm fucking good there kókó rí burúkú kú lọ kókó sì lọ ṣọ́dọ̀ àwọn ọkọ mi wọ́n ṣe tó dáa wò wọ́n ń gbá mi níwájú wà wọ́n ń kó fún mi gidi ni wò ó kó gidi má jẹ́ kí n máa sọ̀rọ̀ kó rí burúkú kókó sì lọ I don't have your time àṣìírè olórí burúkú kò sí mi.